Àwọn Mùsùlùmí òdodo ni wọ́n ti gbà níyànjú láti ní ìfaradà nínú ìṣẹ̀sìn wọn sí Ọlọ́run àti láti ṣe ìtọrẹ àánú lásìkò oṣù mímọ́ Ramadan gẹ́gẹ́ bí ọ̀nà láti rí àlùjánnà. Olùdánilẹ́kọ̀ọ́ pàtàkì Ọ̀jọ̀gbọ́n Kamaldeen Balogun ló sọ èyí di mímọ̀ nígbà tó ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ ààwẹ̀ Ramadan ti ẹgbẹ́ àwọn Mùsùlùmí ní ilé ẹ̀kọ́ gíga tìjọba àpapọ̀ tí a sọ lórúkọ Tai Solarin tó wà ní Ìjàgùn ṣe àgbékalẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ náà fún àwọn Mùsùlùmí òdodo. Ó ṣe àtẹnumọ́ pé ó ṣe pàtàkì kí àwọn Mùsùlùmí máa wá àánú Ọlọ́run Ọba Allah nípasẹ̀ èrò mímọ́ àti dídá sí ìdàgbàsókè ẹ̀sìn Islam. Blessing Adéwì jábọ̀ ròyìn ẹgbọ́rin náà síwájú sí i. Ìdánilẹ́kọ̀ọ́ ààwẹ̀ Ramadan tó wáyé ní mọ́sálásí gbogbogbò ilé ẹ̀kọ́ fásitì gíga àpapọ̀ ti Tai Solarin kó àwọn ènìyàn pàtàkì nínú ẹ̀sìn Islam tí ó fi mọ́ adélé fún ọ̀gá àgbà ti ilé ẹ̀kọ́ gíga fásitì náà Ọ̀jọ̀gbọ́n Adékúnlé Adéògún àti àwọn ènìyàn jàǹkànjàǹkàn míì pọ̀. Nínú ọ̀rọ̀ ìkíni káàbọ̀ wọn, alága ìgbìmọ̀ alákòóso ètò mọ́sálásí ti ilé ẹ̀kọ́ fásitì náà Abdulhamid Fẹ́mi Ọmọ́táyọ̀ àti adarí àwọn mùsùlùmí lọ́kùnrin ti ilé ẹ̀kọ́ fásitì náà Ọ̀jọ̀gbọ́n Mukhtar Arígbàbù ṣàlàyé pé ṣíṣe iṣẹ́ fún Allah jẹ́ ohun tó tọ́. Wọ́n fi kún pé ẹnikẹ́ni tí ó bá kọ́ mọ́sálásí fún Ọlọ́run Allah láyé yóò rí èrè tó pọ̀ jẹ ní àlùjánnà. Tí ọ̀rọ̀ Ramadan lecture pé ká wá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run kí ó lè yé wa kí a lè ṣe iṣẹ́ dáadáa. Ẹ rí pé gbogbo ẹsẹ̀ pé ọmọdé tàgbà tarúgbó gbogbo aláwa bí ilé mi lórí àmọ́ pé àmì gbàdúrà wà níbí báyìí. Gbogbo nǹkan tó bá ń ṣe pẹ̀lú ìgbàgbọ́ pẹ̀lú pé ká ní ìgbẹ́kẹ̀lé Ọlọ́run pé ká máa fi ká máa gbà pé gbogbo àyè tá a bá wà pé bí àmọ́ náà ni. Olùbánisọ̀rọ̀ pàtàkì ọjọ́ náà Ọ̀jọ̀gbọ́n Kamaldeen Balogun ẹni tí ó sọ̀rọ̀ lórí àkórí ìdánilẹ́kọ̀ọ́ náà lílo ojú rere Allah láti wọ àlùjánnà ṣàlàyé pàtàkì tó wà nínú fífúnni pàápàá jùlọ ní àsìkò oṣù Ramadan yìí. Tọ́lọ́run lè ṣàdúrà láti sọmọ táwọn lè ṣe àmì lórí rẹ̀ ìtìsàbọ̀tò rahma. Nínú ọ̀rọ̀ wọn, alága ọjọ́ náà aṣíwájú àdínì ní ìpínlẹ̀ Ògùn ẹni tí ó tún jẹ́ bàbá àdínì ti ilẹ̀ Rẹ́mọ Alhaji Samsudeen Apẹ́lógún adelé fún ọ̀gá àgbà pátápátá ilé ẹ̀kọ́ gíga fásitì àpapọ̀ náà Ọ̀jọ̀gbọ́n Adékúnlé Adéògún àti àwọn olùkópa míì ṣàlàyé pé Ramadan kì í ṣe àsìkò gbígbààwẹ̀ nìkan bí kò ṣe àsìkò sísúnmọ́ Ọlọ́run Allah ní kíkún ṣíṣe àánú àti láti tún ìgbàgbọ́ ẹni ṣe nínú Allah. Wọ́n sọ síwájú pé fífúnni ní àsìkò yìí yóò yìí mú èrè wá lọ́pọ̀lọpọ̀. A lè sí kìkì Ọlọ́run several ways. Ká ṣe dáadáa. Nǹkan tí Ramadan kọ́ wa náà ni pé ká ṣàánú, ká help the needy and all this other. Then ká spend the cause of Allah. Ká gbìyànjú nǹkan tá a bá ní láti fi dá sí tọ́lọ̀ torí pé a máa jèrè ẹ̀ láyé ń bí àti láàkìá ọmọ. Lára àwọn ohun tó wáyé níbi ìdánilẹ́kọ̀ọ́ náà ni dídá owó jọ láti ṣe ìmúgbòòrò mọ́sálásí gbogbogbò tilẹ̀kọ̀ gíga fásitì náà láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Blessing Adéwì ló ṣàtúpalẹ̀ ìròyìn.